Praise Aisha, the newest couple in town. Òòṣà kan bẹ nínú òdúró lákèjì ògbọ́dọ̀ wò àjèjì tó bá wò ó ojú ẹ̀ láti fọ́ ọmọ akéde ló kẹrù ó bá náà ọmọ aṣàlẹ̀ jẹjẹ lẹ́ni tí òwò obìnrin bí ogún bí ọgbọ̀n ayáfẹ́ lọ́ọ̀rọ̀ bàbá yín. Praise Ajisafe, thank you, God bless you. All right, thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.